ní fún gbogbo àwa tá a bá jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá. Lóòótọ́ gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. A lè rí ẹni tí ó ṣe ẹ̀sìn Islam, a lè rí ẹni tí ó ṣẹ̀sìn àwọn ilẹ̀ Jerusalem, a sì lè rí ẹni tí ó ṣe ẹ̀sìn àbáláyé wa. Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún wa ni pé ká jẹ́ ojúlówó ọmọ ọkọ, ká má kórìíra nǹkan àbínibí wa, ká má lòdì sí. Èèyàn lè jẹ́ Kírísítẹ́nì, èèyàn lè jẹ́ Muslim, ó yẹ kó mọ̀ yìí pé àtọlẹ̀dọ́lẹ̀ òun ìran Yorùbá ni, èdè wa, àṣà wa, gbogbo nǹkan ìṣe wa, ká máa jẹ oúnjẹ ìbílẹ̀ wa, ká máa kí oríkì ìdílé wa. Gbogbo eléyìí kò bá ẹ̀sìn wí, kò pé kéèyàn má jẹ́. Ìwà ní í gbéèyàn dé òde ọ̀run, kì í ṣe ẹ̀sìn téèyàn bá ń ṣe. Torí Ọlọ́run sọ pé orí ń fọ́, Ọlọ́run sọ pé inú ń rùn, àwa là ń kégbe Olódùmarè fún mi lówó, Olódùmarè fún mi. Ṣùgbọ́n ìwà tá a bá wù, ìrànlọ́wọ́ tá a bá ṣe fún ọmọlàkejì wa, òun ni ó sìn wá dé òde ọ̀run, òun ni ó gbà wá là. Nínú àwọn ewì mi kan tí mo ti kọ tipẹ́, mo máa ń sọ pé ká jórúkọ ànábì kan kò lè fúnni ní ládá, orúkọ ìsàmì kò lè gbéni dé àlùjánnà, iṣẹ́ ọwọ́ oníkálukú ló ń ti kálukú kiri, ìwà èèyàn ní í ṣe sábàbí èèyàn. Àwa tá a pera wa ní Yorùbá, ẹ jẹ́ á máa jókòó àbínibí wa. Èwo ni James, Abraham, èwo ni Wòsílà? Orúkọ tí à ń jẹ́ yìí, tẹ́ bá wo ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀ kò nítumọ̀. Wọ́n ní Wòsílà, wọ́n ní àga ni, wọ́n ní símbì, wọ́n ní pátákò ni, pátákò ẹsẹ̀ ẹṣin. Gbogbo orú nǹkan wọ̀nyí, àwa tá a Yorùbá kì í jẹ́ orúkọ tí ò nítumọ̀. Yorùbá máa ń sọ pé ilé ni à á wò ká tó sọmọ lórúkọ. Orúkọ tó nítumọ̀, èbó ń jẹ́ kápẹ́ńtà, èbó ń jẹ́ stone, Matthew ẹrú. Àìpẹ́ ni mo ṣàbápàdé bàbá wa olóyè Ọbásanjọ́. Wọ́n sọ fún mi pé wọ́n ní àwọn ò fẹ́ Matthew tí àwọn òbí àwọn sọ wọn nígbà táwọn wọ́n rí discover ara wọn tán rí. Ó ní Matthew òun ò jẹ mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká ṣàwárí ara wa. Àwa tá a bá jẹ́ ojúlówó ọmọ ọkọ, ká máa jẹ́ orúkọ àbínibí wa, orúkọ ìdílé wa. Ká má sọ wa di Abudu Rahman, Abudu Rasidi, tí wọn ò ní dẹ́lòmíì mọ̀ bóyá ilẹ̀ Lárúbáwá ló ti wá. Orúkọ àbíni Yorùbá ló ní àpọ́nlé, orúkọ wa ló nítumọ̀ jù. Abísọ́lá, Abísóyè, Ọlánrewájú, gbogbo bẹ́ẹ̀ orúkọ tó yẹ ká máa jẹ́. Ìmọ̀ràn mi fún wa rèé o, ká má sọnù ká tó sọnù. Ẹ kú kalẹ̀.